Welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies. To know your reaction about it, ekudidi asiko yo. Salafi alabayin, seti dunu ti dunu lati bayin. A ma so nipa awon film ti a ti wo tele ati eyi to n bo lona. To ba je igba koko re teyin wa sori YouTube wa, a ro yin ki e subscribe sori YouTube wa. Loni e je ka so nipa film Papa So. Osere wo leyin nife si ju ninu film yi? So na ye Olamilekan, Mide Abiodun, Femi Adebayo, Ijebu, Niyi Johnson, Remi Surutu, Jamiu Asis, Damilola Oni, Jigan, ati bebe lo. Kini di ti e fini fi osere yi? Ati wipe, kini rongba yin lori filmu yi? E ti ateranse yin sabe video yi? To ba je igba koko ri teyin wa sori YouTube wa. A ro yin ki e subscribe sori YouTube wa. Nitori a ma so nipa awon film ti a ti wo tele. Ate yi ton bo lo na. E se ten te ti gbo wa. Thank you fans. We really appreciate you. Bye.